amọ pe lockdown wa everywhere amọ pe lockdown wa ko kan wa le ri omo ojo kokan pe ah waju ile oluwa ti kun o ohun fe ro o fe volunteer lati ro waju oluwa ologun yi aari eh o ga o I don't say that no kolombo yi Papá, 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 me ha roto el hilita.